orin Dáfídì orí ìkọkàndínlọ́gọ́fà. Òfin Olúwa. Ìbùkún ni fún àwọn ẹni tí ó pé lé ọ̀nà náà, tí ń rìn nínú òfin Olúwa. Ìbùkún ni fún àwọn tí ń pa ẹ̀rù rẹ̀ mọ́, tí sì ń wá a kiri tinútinú gbogbo. Wọn kò dẹ́ṣẹ̀ pẹ̀lú, wọ́n rìn lé ọ̀nà rẹ̀. Ìwọ ti pàṣẹ fún wa láti pa ẹ̀kọ́ rẹ mọ́ gidigidi. Ọ̀nà mi ìbá jẹ́ là sílẹ̀ láti máa pa ìlànà rẹ mọ́. Nígbà náà ni ojú kì yóò tì mí, nígbà tí èmi bá ń júbà àṣẹ rẹ gbogbo. Èmi ò máa fi àyà dídúró ṣinṣin yìn ọ́, nígbà tí èmi bá ti kọ́ ìdájọ́ òdodo rẹ. Èmi ò pa ìlànà rẹ mọ́, má ṣe kọ̀ mí sílẹ̀ pátápátá. Pípa òfin Olúwa mọ́. Nípa èwo ni ọ̀dọ́mọkùnrin yóò fi mú ọ̀nà rẹ̀ mọ́? Nípa ìkíyèsí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Tinútinú mi gbogbo ni èmi fi ṣe àfẹ́rí rẹ. Má ṣe jẹ́ kí èmi ṣìnà kúrò nínú àṣẹ rẹ. Ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní àyà mi, kí èmi kí ó má bàa ṣẹ̀ sí ọ. Olùbùkún ni ìwọ, Olúwa, kọ́ mi ní ìlànà rẹ. Ẹnu mi ni èmi fi ń sọ gbogbo ìdájọ́ ẹnu rẹ. Èmi ti ń yọ̀ ní ọ̀nà ẹ̀rí rẹ, bíi lórí onírúurú ọ̀rọ̀. Èmi ò máa ṣe àṣàrò nínú ẹ̀kọ́ rẹ, èmi ò sì máa júbà ọ̀nà rẹ. Èmi ò máa ṣe inú dídùn nínú ìlànà rẹ, èmi kì yóò gbàgbé ọ̀rọ̀ rẹ. Ayọ̀ nínú òfin Olúwa. Fi ọ̀pọ̀lọpọ̀ bá ìránṣẹ́ rẹ ṣe, kí èmi kí ó lè wà láàyè, kí èmi kí ó lè máa pa ọ̀rọ̀ rẹ mọ́. Là mí ní ojú, kí èmi kí ó lè máa wo ohun ìyanu wọn nì láti inú òfin rẹ. Àlejò ni èmi lé ayé, má ṣe pa àṣẹ rẹ mọ́ fún mi. Àyà mi bù nítorí ìfojúsọ́nà sí ìdájọ́ rẹ nígbà gbogbo. Ìwọ ti bá àwọn agbéraga wí, tí a ti fi gégùn, tí ó ti ṣìnà kúrò nípa àṣẹ rẹ. Mú ẹ̀gàn àti àbùkù kúrò lára mi, nítorí tí èmi ti pa ẹ̀rí rẹ mọ́. Àwọn ọmọ aládé jókòó pẹ̀lú, wọ́n ń sọ̀rọ̀ mi, ṣùgbọ́n ìránṣẹ́ rẹ ń ṣe àṣàrò nínú ìlànà rẹ. Ẹ̀rí rẹ pẹ̀lú ni dídùn inú mi àti ìgbìmọ̀ mi. Ìpinnu láti pa òfin Olúwa mọ́. Ọkàn mi lẹ̀ mọ́ erùpẹ̀, ìwọ sọ mí di ààyè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Èmi ti ròyìn ọ̀nà mi, ìwọ sì gbóhùn mi. Máa kọ́ mi ní ìlànà rẹ. Ní òye ọ̀nà ẹ̀kọ́ rẹ yé mi, bẹ́ẹ̀ ni èmi ò máa ṣe àṣàrò iṣẹ́ ìyanu rẹ. Ọkàn mi ń rọ fún àárẹ̀, ìwọ mú mi lára le gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Mú ọ̀nà èké kúrò lọ́dọ̀ mi, kí o sì fi oore ọ̀fẹ́ fi òfin rẹ fún mi. Èmi ti yan ọ̀nà òtítọ́, ìdájọ́ rẹ ni mo fi lélẹ̀ níwájú mi. Èmi ti fara mọ́ ẹ̀rí rẹ, Olúwa, má ṣe dójú tì mí. Èmi ò máa sáré ní ọ̀nà àṣẹ rẹ, nítorí ìwọ bùn àyà mi láàyè. Àdúrà fún òye. Olúwa, kọ́ mi ní ọ̀nà rẹ, èmi ò sì máa pa á mọ́ dé òpin. Fún mi ní òye, èmi ò sì pa òfin rẹ mọ́. Nítòótọ́, èmi ò máa kíyèsí tinútinú mi gbogbo. Mú mi rìn ní ipa àṣẹ rẹ, nítorí nínú rẹ̀ ni dídùn inú mi. Fa àyà mi sí ẹ̀rí rẹ, kí ó má sì ṣe sí ojú kòkòrò. Yí ojú mi padà kúrò láti máa wo ohun asán
mú mi yè lé ọ̀nà rẹ. Fi ọ̀rọ̀ rẹ múlẹ̀ sí ìránṣẹ́ rẹ tí í ṣe ti ìbẹ̀rù rẹ̀. Yí ẹ̀gàn mi padà tí mo bẹ̀rù, nítorí tí ìdájọ́ rẹ dára. Kíyèsí, ọkàn mi ti fà sí ẹ̀kọ́ rẹ, sọ mí di ààyè nínú òdodo rẹ. Gbígbẹ́kẹ̀lé nínú òfin Olúwa. Jẹ́ kí àánú rẹ kí ó tọ̀ mí wá pẹ̀lú, Olúwa, àní ìgbàlà rẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni èmi yóò ní ọ̀rọ̀ tí èmi ò fi bá ẹni tí ń gàn mí lóhùn, nítorí mo gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ rẹ. Lóòótọ́, má ṣe gba ọ̀rọ̀ òtítọ́ kúrò ní ẹnu mi rárá, nítorí tí mo ti ń ṣe ìrètí ní ìdájọ́ rẹ. Bẹ́ẹ̀ ni èmi ò máa pa òfin rẹ mọ́ pátápátá títí láé àti láéláé. Bẹ́ẹ̀ ni èmi ò máa rìn ní àlàáfíà, nítorí tí mo wá ẹ̀kọ́ rẹ. Èmi ò sì máa sọ̀rọ̀ ẹ̀rí rẹ níwájú àwọn ọba, èmi kì yóò sì tijú. Èmi ò sì máa ṣe inú dídùn nínú àṣẹ rẹ tí èmi ti fẹ́. Ọwọ́ mi pẹ̀lú ni èmi ò gbé sókè sí àṣẹ rẹ tí èmi ti fẹ́. Èmi ò sì máa ṣe ìṣàrò ìlànà rẹ. Ìgbẹ́kẹ̀lé nínú òfin Olúwa. Rántí ọ̀rọ̀ nì sí ọmọ ọ̀dọ̀ rẹ, nínú èyí tí ìwọ ti mú mi ṣe ìrètí. Èyí ni ìtùnú mi nínú ìpọ́njú mi, nítorí ọ̀rọ̀ rẹ ni ó sọ mí di ààyè. Àwọn agbéraga ti ń yọ ṣùtì sí mi gidigidi, síbẹ̀ èmi kò fà sẹ́yìn kúrò nínú òfin rẹ. Olúwa, èmi rántí ìdájọ́ àtijọ́, èmi sì tu ara mi nínú. Mo ní ìbìnújẹ́ ńlá nítorí àwọn ènìyàn búburú tí ó kọ òfin rẹ sílẹ̀. Ìlànà rẹ ni ó ti ń ṣe orin mi ní ilẹ̀ àtìpó mi. Èmi ti rántí orúkọ rẹ, Olúwa, ní òru, èmi sì ti pa òfin rẹ mọ́. Èyí ni mo ní nítorí tí mo pa ẹ̀kọ́ rẹ mọ́. Ìfọkànsí òfin Olúwa. Olúwa, ìwọ ni ìpín mi. Èmi ti wí pé èmi ò pa ọ̀rọ̀ rẹ mọ́. Èmi ti ń bẹ̀bẹ̀ ojúrere rẹ tinútinú mi gbogbo. Ṣàánú fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Èmi ń ro ọ̀nà mi, mo sì yí ẹsẹ̀ mi padà sí ẹ̀rí rẹ. Èmi yára, èmi kò sì lọ́ra láti pa òfin rẹ mọ́. Okùn àwọn ènìyàn búburú ti yí mi ká, ṣùgbọ́n èmi kò gbàgbé òfin rẹ. Láàárín ọ̀gànjọ́, èmi ò dìde láti dúpẹ́ fún ọ, nítorí òdodo ìdájọ́ rẹ. Ẹgbẹ́ gbogbo àwọn tí ó bẹ̀rù rẹ ni èmi, àti ti àwọn tí ó ń pa ẹ̀kọ́ rẹ mọ́. Olúwa, ayé kún fún àánú rẹ, kọ́ mi ní ìlànà rẹ. Iyebíye ni òfin Olúwa. Ìwọ ti ń ṣe rere fún ìránṣẹ́ rẹ, Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Kọ́ mi ní ìwà àti ìmọ̀ rere, nítorí tí mo gba àṣẹ rẹ gbọ́. Kí a tó pọ́n mi lójú, èmi ti ṣìnà, ṣùgbọ́n nísinsìnyí èmi ti pa ọ̀rọ̀ rẹ mọ́. Ìwọ ṣeun, ìwọ sì ń ṣe rere. Kọ́ mi ní ìlànà rẹ. Àwọn agbéraga ti hùmọ̀ èké sí mi, ṣùgbọ́n èmi ò pa ẹ̀kọ́ rẹ mọ́ tinútinú mi gbogbo. Àyà wọn sébọ́ bí ọ̀rá, ṣùgbọ́n èmi ò ṣe inú dídùn nínú òfin rẹ. Ó dára fún mi tí a pọ́n mi lójú, kí èmi kí ó lè kọ́ ìlànà rẹ. Òfin ẹnu rẹ dára fún mi ju ẹgbẹẹgbẹ̀rún wúrà àti fàdákà lọ. Òdodo ni
òfin Olúwa. Ọwọ́ rẹ ni ó ti dá mi, tí o sì ṣe àwòrán mi. Fún mi ní òye, kí èmi kí ó lè kọ́ àṣẹ rẹ. Inú àwọn tí ó bẹ̀rù rẹ yóò dùn nígbà tí wọ́n bá rí mi, nítorí tí mo ti retí ọ̀rọ̀ rẹ. Olúwa, èmi mọ̀ pé òdodo ni ìdájọ́ rẹ, àti pé ní òtítọ́ ni ìwọ pọ́n mi lójú. Èmi bẹ̀ ọ́, jẹ́ kí ìṣeun àánú rẹ kí ó máa ṣe ìtùnú mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ sí ìránṣẹ́ rẹ. Jẹ́ kí ìrọ̀nú àánú rẹ kí ó tọ̀ mí wá, kí èmi kí ó lè yè, nítorí òfin rẹ ni dídùn inú mi. Jẹ́ kí ojú kí ó ti agbéraga, nítorí tí wọ́n ṣe àrékérekè sí mi ní àìnídìí. Ṣùgbọ́n èmi ò máa ṣe àṣàrò nínú ẹ̀kọ́ rẹ. Jẹ́ kí àwọn tí ó bẹ̀rù rẹ kí ó yí padà sí mi, àti àwọn tí ó ti mọ ẹ̀rí rẹ. Jẹ́ kí àyà mi kí ó pé ní ìlànà rẹ, kí ojú kí ó má ṣe tì mí. Àdúrà ìdáǹdè. Ọkàn mi ń dákú fún ìgbàlà rẹ, ṣùgbọ́n èmi ní ìrètí lé ọ̀rọ̀ rẹ. Ojú mi ṣófo nítorí ọ̀rọ̀ rẹ, wípé nígbà wo ni ìwọ ó tù mí nínú? Nítorí tí èmi dàbí ìgbẹ́ ọwọ́ lójú èéfín, ṣùgbọ́n èmi kò gbàgbé ìlànà rẹ. Ijọ́ mélòó ni ọjọ́ ìránṣẹ́ rẹ? Nígbà wo ni ìwọ ó ṣe ìdájọ́ lára àwọn tí ń ṣe inúnibíni sí mi? Àwọn agbéraga ti wa èrò sílẹ̀ dè mí, tí kì í ṣe gẹ́gẹ́ bí òfin rẹ. Òtítọ́ ni àṣẹ rẹ gbogbo, wọ́n fi àrékérekè ṣe inúnibíni sí mi. Ìwọ ràn mí lọ́wọ́. Wọ́n fẹ́rẹ̀ run mí ní orí ilẹ̀, ṣùgbọ́n èmi kò kọ ẹ̀kọ́ rẹ sílẹ̀. Sọ mí di ààyè gẹ́gẹ́ bí ìṣeun àánú rẹ, bẹ́ẹ̀ ni èmi yóò pa ẹ̀rí ẹnu rẹ mọ́. Ìgbàgbọ́ nínú òfin Olúwa. Olúwa, láí ọ̀rọ̀ rẹ kalẹ̀ ní ọ̀run, láti ìrandíran ni òtítọ́ rẹ. Ìwọ ti fi ìgbé ayé múlẹ̀, ó sì dúró. Wọ́n dúró di òní nípa ìdájọ́ rẹ, nítorí pé ìránṣẹ́ rẹ ni gbogbo wọn. Bí kò ṣe pé bí òfin rẹ ti ṣe inú dídùn mi, èmi ìbá ti ṣègbé nínú ìpọ́njú mi. Láí èmi kì yóò gbàgbé ẹ̀kọ́ rẹ, nítorí pé àwọn ni ìwọ fi sọ mí di ààyè. Tìrẹ ni èmi, gbà mí, nítorí tí èmi ń wá ẹ̀kọ́ rẹ. Àwọn ènìyàn búburú ti dúró dè mí láti pa mí run, ṣùgbọ́n èmi yóò kíyèsí ẹ̀rí rẹ. Èmi ti rí òpin ohun pípé gbogbo, ṣùgbọ́n àṣẹ rẹ gbòòrò gidigidi. Ìfẹ́ sí òfin Olúwa. Èmi ti fẹ́ òfin rẹ tó, ìṣàrò mi ní ọjọ́ gbogbo. Nípa àṣẹ rẹ, ìwọ mú mi gbọ́n ju àwọn ọ̀tá mi lọ, nítorí tí o wà pẹ̀lú mi láéláé. Èmi ní ìyè nínú ju àwọn olùkọ́ mi lọ, nítorí pé ẹ̀rí rẹ ni ìṣàrò mi. Òye yé mi ju àwọn àgbà lọ, nítorí tí mo pa ẹ̀kọ́ rẹ mọ́. Mo ti fa ẹsẹ̀ mi sẹ́yìn kúrò nípa ọ̀nà ibi gbogbo, kí èmi kí ó lè pa ọ̀rọ̀ rẹ mọ́. Èmi kò yà kúrò ní ìdájọ́ rẹ, nítorí pé ìwọ ló kọ́ mi. Ọ̀rọ̀ rẹ ti dùn mọ́ mi lé ẹnu tó, ju oyin lọ lé ẹnu mi. Nípa ẹ̀kọ́ rẹ èmi ní ìyè nínú, nítorí náà mo kórìíra ọ̀nà èké gbogbo. Ìmọ́lẹ̀ láti inú òfin Olúwa. Ọ̀rọ̀ rẹ ni fìtílà fún ẹsẹ̀ mi, àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Èmi ti búra, èmi ó sì mú un ṣẹ pé
èmi ò pa ìdájọ́ òdodo rẹ mọ́. A pọ́n mi lójú gidigidi. Olúwa, sọ mí di ààyè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Èmi bẹ̀ ọ́, Olúwa, gba ọrẹ àtinúwá ẹnu mi, kí o sì kọ́ mi ní ìdájọ́ rẹ. Ọkàn mi wà lé ọwọ́ mi nígbà gbogbo, èmi kò sì gbàgbé òfin rẹ. Àwọn ènìyàn búburú ti dẹkùn sílẹ̀ fún mi, ṣùgbọ́n èmi kò ṣìnà kúrò nípa ẹ̀kọ́ rẹ. Ẹ̀rí rẹ ni ogún mi láéláé, nítorí àwọn ni ayọ̀ inú mi. Èmi ti fa àyà mi sí àti pa ìlànà rẹ mọ́ nígbà gbogbo, àní dé òpin. Ààbò nínú òfin Olúwa. Èmi kórìíra oníyèméjì, ṣùgbọ́n òfin rẹ ni mo fẹ́. Ìwọ ni ibi ìpamọ́ mi àti asà mi. Èmi ń ṣe ìrètí nínú ọ̀rọ̀ rẹ. Kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin olùṣe búburú. Èmi ó sì pa òfin Ọlọ́run mi mọ́. Gbé mi sókè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, kí èmi kí ó lè yè, kí o má sì jẹ́ kí ojú ìrètí mi kí ó tì mí. Gbé mi sókè, èmi ó sì wà ní àìléwu. Èmi ó sì júbà ìlànà rẹ nígbà gbogbo. Ìwọ ti tẹ gbogbo àwọn tí ó ṣìnà kúrò nínú ìlànà rẹ mọ́lẹ̀, nítorí pé ẹ̀tàn ni ìrònú wọn. Ìwọ ṣá gbogbo àwọn ènìyàn búburú ayé tì bí ìdáwọ́. Nítorí náà, èmi fẹ́ ẹ̀rí rẹ. Ara mi wárìrì nítorí ìbẹ̀rù rẹ, èmi sì bẹ̀rù ìdájọ́ rẹ. Nípa òfin Olúwa mọ́. Èmi ti ṣe ìdájọ́ àti òdodo. Ìwọ kì yóò jọ̀wọ́ mi lọ́wọ́ fún àwọn aninilára mi. Ṣe onígbọ̀wọ́ fún ìránṣẹ́ rẹ fún rere. Má ṣe jẹ́ kí àwọn agbéraga kí ó ni mí lára. Ojú kún mi nítorí ìgbàlà rẹ, àti nítorí ọ̀rọ̀ òdodo rẹ. Ṣe sí ìránṣẹ́ rẹ gẹ́gẹ́ bí àánú rẹ, kí o sì kọ́ mi ní ìlànà rẹ. Ìránṣẹ́ rẹ ni èmi. Fún mi ní òye, èmi ó sì mọ ẹ̀rí rẹ. Olúwa, ó tó àkókò fún ọ láti ṣiṣẹ́, nítorí tí wọ́n ti sọ òfin rẹ di òfo. Nítorí náà, èmi fẹ́ àṣẹ rẹ ju wúrà, àní ju wúrà dídára lọ. Nítorí náà, èmi ka gbogbo ẹ̀kọ́ rẹ sí òtítọ́ pátápátá, èmi sì kórìíra gbogbo ọ̀nà èké. Ìfẹ́ láti pa òfin Olúwa mọ́. Ìyanu ni ẹ̀rí rẹ, nítorí náà ni ọkàn mi ṣe pa wọ́n mọ́. Ìfihàn ọ̀rọ̀ rẹ fúnni ní ìmọ́lẹ̀, ó sì fi òye fún àwọn òpè. Èmi ya ẹnu mi, èmi ní hẹlẹ, nítorí tí ọkàn mi fà sí àṣẹ rẹ. Ìwọ bojú wò mí kí o sì ṣàánú fún mi, gẹ́gẹ́ bí ìṣe rẹ sí àwọn tí ó fẹ́ orúkọ rẹ. Fi ìṣísẹ̀ mi múlẹ̀ nínú ọ̀rọ̀ rẹ, kí o má sì ṣe jẹ́ kí ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ kí ó jọba lórí mi. Gbà mí lọ́wọ́ ìnilára ènìyàn, bẹ́ẹ̀ ni èmi ó sì máa pa ẹ̀kọ́ rẹ mọ́. Ṣe ojú rẹ kí ó mọ́lẹ̀ sí ìránṣẹ́ rẹ lára, kí o sì kọ́ mi ní ìlànà rẹ. Odò omi ṣàn sílẹ̀ ní ojú mi, nítorí wọn kò pa òfin rẹ mọ́. Òtítọ́ ni òfin Olúwa. Olódodo ni ìwọ, Olúwa, àti dídúró ṣinṣin ni ìdájọ́ rẹ. Ìwọ pàṣẹ ẹ̀rí rẹ ní òdodo àti òtítọ́ gidigidi. Ìtara mi ti pa mí run nítorí tí àwọn ọ̀tá mi ti gbàgbé ọ̀rọ̀ rẹ. Fífún ìgbòho ní ọ̀rọ̀ rẹ, nítorí náà ni ìránṣẹ́ rẹ ṣe fẹ́ ẹ. Èmi kéré àti ẹni ẹ̀gbọ́n mi, ṣùgbọ́n èmi kò gbàgbé ẹ̀kọ́ rẹ. Òdodo rẹ òdodo láéláé ni, òtítọ́ sì ni òfin rẹ. Ìyọnu àti àròkàn dì mí mú, ṣùgbọ́n àṣẹ rẹ ni inú dídùn mi. Òdodo ẹ̀rí rẹ ayérayé ni,
sì yè. Àdúrà ìdáǹdè. Tinútinú mi gbogbo ni mo fi kígbe, Olúwa, dá mi lóhùn. Èmi ò pa ìlànà rẹ mọ́. Èmi kígbe sí ọ, gbà mí là, èmi ò sì máa pa ẹ̀rí rẹ mọ́. Èmi ṣáájú kùtùkùtù òwúrọ̀, èmi ké, èmi ń ṣe ìrètí nínú ọ̀rọ̀ rẹ. Ojú mi ṣáájú ìṣọ́ òru, kí èmi kí ó lè máa ṣe ìṣàrò nínú ọ̀rọ̀ rẹ. Gbóhùn mi gẹ́gẹ́ bí àánú rẹ, Olúwa, sọ mí di ààyè gẹ́gẹ́ bí ìdájọ́ rẹ. Àwọn tí ń lépa ìwà ìkà súnmọ́ ìtòsí, wọ́n jìnnà sí òfin rẹ. Olúwa, ìwọ wà ní ìtòsí, òtítọ́ sì ni gbogbo àṣẹ rẹ. Láti inú ẹ̀rí rẹ, èmi ti mọ̀ nígbà àtijọ́ pé ìwọ ti fi ìdí wọn múlẹ̀ láéláé. Ẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́. Wo ìpọ́njú mi, kí o sì gbà mí, nítorí tí èmi kò gbàgbé òfin rẹ. Gba ẹjọ́ mi rò, kí o rà mí padà. Sọ mí di ààyè nípa ọ̀rọ̀ rẹ. Ìgbàlà jìnnà sí àwọn ènìyàn búburú, nítorí tí wọn kò wá ìlànà rẹ. Ọ̀pọ̀ ni ìrọ́nú àánú rẹ, Olúwa, sọ mí di ààyè gẹ́gẹ́ bí ìdájọ́ rẹ. Ọ̀pọ̀ ni àwọn onínúnibíni mi àti àwọn ọ̀tá mi, ṣùgbọ́n èmi kò fà sẹ́yìn kúrò nínú ẹ̀rí rẹ. Èmi wo àwọn ẹlẹ́tàn, inú mi sì bàjẹ́, nítorí tí wọn kò pa ọ̀rọ̀ rẹ mọ́. Wò bí èmi ti fẹ́ ẹ̀kọ́ rẹ, Olúwa, sọ mí di ààyè gẹ́gẹ́ bí àánú rẹ. Òtítọ́ ni ìpilẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ rẹ, àti olúkúlùkù ìdájọ́ òdodo rẹ dúró láéláé. Fífi ara ẹni fún òfin Olúwa. Àwọn ọmọ aládé ṣe inúnibíni sí mi ní àìnídìí, ṣùgbọ́n ọkàn mi wárìrì nítorí ọ̀rọ̀ rẹ. Èmi yọ̀ sí ọ̀rọ̀ rẹ bí ẹni tí ó rí ìkógun púpọ̀. Èmi kórìíra, mo sì ṣe họ́ọ̀ sí èké ṣíṣe, ṣùgbọ́n òfin rẹ ni mo fẹ́. Nígbà méje ní òòjọ́ ni èmi ń yọ̀ nítorí òdodo ìdájọ́ rẹ. Àlàáfíà púpọ̀ ni àwọn tí ó fẹ́ òfin rẹ ní, kò sì sí ohun ìkọ̀sẹ̀ fún wọn. Olúwa, èmi ti ń retí ìgbàlà rẹ, èmi sì ṣe àṣẹ rẹ. Ọkàn mi ti pa ẹ̀rí rẹ mọ́, èmi sì fẹ́ wọn gidigidi. Èmi ti ń pa ẹ̀kọ́ àti ẹ̀rí rẹ mọ́, nítorí tí gbogbo ọ̀nà mi ń bẹ níwájú rẹ. Àdúrà ìrànlọ́wọ́. Olúwa, jẹ́ kí ẹkún mi kí ó súnmọ́ iwájú rẹ. Fún mi ní òye gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Jẹ́ kí ẹ̀bẹ̀ mi kí ó wá síwájú rẹ. Gbà mí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ètè mi yóò sọ ìyìn jáde nígbà tí ìwọ bá ti kọ́ mi ní ìlànà rẹ. Ahọ́n mi yóò sọ ní ti ọ̀rọ̀ rẹ, nítorí pé òdodo ni gbogbo àṣẹ rẹ. Jẹ́ kí ọwọ́ rẹ kí ó ràn mí lọ́wọ́, nítorí tí mo ti yan ẹ̀kọ́ rẹ. Olúwa, ọkàn mi ti fà sí ìgbàlà rẹ, òfin rẹ sì ni dídùn inú mi. Jẹ́ kí ọkàn mi kí ó wà láàyè, yóò sì máa yìn ọ́, sì jẹ́ kí ìdájọ́ rẹ kí ó máa ràn mí lọ́wọ́. Èmi ti ṣìnà kiri bí àgùntàn tí ó nù, wá ìránṣẹ́ rẹ, nítorí tí èmi kò gbàgbé àṣẹ rẹ.